ikú ò gbọ́dọ̀ pa mí léwe, eewo. Ikú ò gbọ́dọ̀ pa mí léwe, eewo. Ayé mi ò gbọ́dọ̀ bàjẹ́ lójú rẹ Olúwa, eewo. Ikú ò gbọ́dọ̀ pa mí léwe, eewo. Àti ìwọ náà ikú ò ní pa léwe sọpá mi. Ikú ò gbọ́dọ̀ pa mí léwe, eewo. Ikú ò gbọ́dọ̀ pa mí léwe, eewo. Ayé mi ò gbọ́dọ̀ bàjẹ́ lójú rẹ, eewo. Ikú ò gbọ́dọ̀ pa mí léwe, eewo. Màá yè o, màá yè. Sọ bẹ́ẹ̀. Psalm 1:17 ó ní kì yóò kú bí kò ṣe yè, èmi sì máa lọ iṣẹ́ Olúwa. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Màá yè, ọkọ mi á yè, àwọn ọmọ mi á yè, àwọn ẹbí mi á yè. Àwa kì yóò kú bí kò ṣe yè, àwọn sì máa lọ iṣẹ́ Olúwa. Màá yè o, màá yè. Áńgẹ́lì kì í kú lọ́run, màá yè, pariwo, màá yè o, màá yè o. Màá yè o, màá yè. Áńgẹ́lì kì í kú lọ́run, màá yè o. Èmi àti ẹ máa yè, gbogbo ẹni tó fẹ́ ka kú, ó máa gbakú wa kú. Olúwa ló máa fẹ̀mí ọ̀rọ̀ pẹ̀mí wa ni. Ta ló ro kúrò mi tó ro kúrò ẹ̀? Wọ́n máa gbakú wa kú ní sọpá mi. Ìbà rẹ, Jésù mi ìbà rẹ. Ìbà fọ́ba tó láyé tó ṣàlàbò lórí ayé. A ò ní gbọ́kú mi lójijì àfi tí mo bá darúgbó. A ò ní gbọ́kú mi lójijì àfi tí mo bá darúgbó sọ bẹ́ẹ̀. Ìbà rẹ, olórí ayé ìbà rẹ. Ìbà rẹ, Jésù mi ìbà rẹ. Ìbà fọ́ba tó láyé tó ń ṣàlàbò lórí ayé. A ò ní gbọ́kú mi lójijì àfi tí mo bá darúgbó. A ò ní gbọ́kú mi lójijì àfi tí mo bá darúgbó. Èmi kò ní kú ní tèmi, ìyè ni mo yan o. Èmi kò ní kú nítorí mi, ìyè ni mo yan máa kọ́. Nínú ọdún yìí ẹ̀mí mi ò ní lọ sópin, ẹ̀mí ọkọ mi ò ní lọ sópin, ẹ̀mí àwọn ọmọ mi ò ní lọ sópin. Ayọ̀ tí mo fi bẹ̀rẹ̀ ọdún ni mo fi parí rẹ̀ lórúkọ Jésù o. January ire, February ire, March, April, May ire, June títí dé December ire. Tá bá ń jáde lọ ire, tá bá wọlé wá ire. Èmi kò ní kú ní tèmi, ìyè ni mo yan o. Nínú ọdún 2026 ẹ̀mí mi ò ní lọ sópin. Ayọ̀ tí mo fi bẹ̀rẹ̀ ọdún ni wọ́n fi parí rẹ̀ lórúkọ Jésù o. Èmi ò ṣetán ikú, ọkọ mi ò ṣetán ikú, àwọn ọmọ mi ò ṣetán ikú, àwọn ẹbí mi ò ṣetán ikú. Ẹni bá ro kúrò wá o kó máa nìṣó lọ́run sọ́bẹ̀. Èmi ò ṣetán ikú, ọkọ mi ò ṣetán ikú, àwọn ọmọ mi ò ṣetán ikú, gbogbo ẹbí mi ò ṣetán ikú. Gbogbo ẹni bá ro kúrò wá o kó máa nìṣó lọ́run. Ìbẹ̀rẹ̀ mo wà o, wọ́n náà bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ mo wà o, ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ mo wà. Ìbẹ̀rẹ̀ mo wà o, ìbẹ̀rẹ̀ mo wà, ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ mo wà o. Ìbẹ̀rẹ̀ mo wà o, ìbẹ̀rẹ̀ mo wà, ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ mo wà o. Ikú ò sí o, àìsàn ò sí o. Àwa tá à ń bọ́ lọ́run rè ṣe lára lè kókó ṣe báyìí. Ikú ò sí o, àìsàn ò sí o. Àwa tá à ń bọ́ lọ́run rè ṣe lára lè kókó. Ogun ayé láàyè mi àtẹ̀pàtẹ̀pà, àtẹ̀pà máa tẹ̀ wọ́n pa. Ogun oṣó láàyè mi àtẹ̀pàtẹ̀pà. Ogun ìdààmú, àìsàn, àìrọ́mọbí, àìrọ́kọfẹ́, àìrọ́yání, àìníṣẹ́ lọ́wọ́, àìlówó lọ́wọ́, àìtẹ́gbẹ́, àṣetì, àṣerí, àmúbọ̀nrere, ìjákulẹ̀, orí burúkú àṣetì gbogbo ogun àìsàn gbogbo àtẹ̀pà. Ogun oṣó láàyè mi àtẹ̀pàtẹ̀pà, àtẹ̀pà. Bí ikú bá ń lé mi bọ̀, bàbá tilẹ̀kùn mọ́. Ẹ̀mí Ọlọ́run tilẹ̀kùn mọ́, bàbá tilẹ̀kùn mọ́. Bá àìsàn bá ń lé mi bọ̀, bàbá tilẹ̀kùn mọ́. Bí ọ̀fà ayé bá ń bọ̀, Olúwa dá padà síbi tó ti wá o. Bí ikú bá ń lé mi bọ̀, bàbá tilẹ̀kùn mọ́. Bá àìsàn bá ń lé mi bọ̀, bàbá tilẹ̀kùn. Ẹ̀mí Ọlọ́run tilẹ̀kùn mọ́, bàbá tilẹ̀kùn mọ́. Ṣé báyìí mo gbọ́nra jìgì, ikú sá lọ lọ́dọ̀ mi, mo gbọ́nra jìgì, ikú sá lọ. Àrùn sá lọ nílé mi, mo gbọ́nra jìgì, ikú sá lọ. Ikú sá lọ lọ́ọ̀dẹ mi, mo gbọ́nra jìgì, ikú sá lọ. Ikú sá lọ nílé mi, ikú sá lọ lọ́ọ̀dẹ mi, mo gbọ́nra jìgì, ikú sá lọ. Ikú ó yàgò fẹ́mi àti ẹ lọ́dún yìí. Bí ikú bá ń bọ̀ níwájú kò ní bá wa, bó ń bọ̀ lẹ́yìn kò ní bá wa, bó ń lọ níwájú àwọn ò ní bá. Èmi àti àwọn ní wọkọ̀ ẹlẹ́jẹ̀. Ó jáde kò wọlé mọ́, kò ní jẹ́ tiwa. Ó fa ikú òjijì ò ní bà mí, kò ní bà ẹ́, kò ní bà wọn kọ́ wa, kò ní bà wọn mọ́ wa, kò ní bẹ bí àti ara wa. A ò ní bá wọn kókò jẹ́ kẹ́ni tó ti máàkì ayé wa fún ikú òjijì lọ́dún. Wọn máa gba kú wa kú ni, pósí tí wọ́n kàn àwọn lọ́ máa fi ṣe, ìsàkútọ́ gbé àwọn lọ́ máa fi dì. Bẹ́ẹ̀ ni aṣọ òkútọ́ ra àwọn lọ́ máa yí mọ́. Lórúkọ Jésù wọ́n máa gba kú èmi àti ẹ̀kú ni. Gbogbo ẹ̀kẹ́ tó lu kúrò wá ó máa gba kú wa kú ni. Bẹ́ẹ̀ ni èmi ò ní kú, ìwọ náà ò ní kú. Sọ pé I no go die o, amen. You no go die o, amen. Our husband no go die o, our children no go die o. In the name of Jesus, me I no go die o. Sọ bẹ́ẹ̀, èmi ò ní kú, máa yé ni. Bàbá náwó agbára rẹ̀ ṣe báyìí. Bó ti náwó agbára rẹ̀ sínú ayé mi, sínú iṣẹ́ mi, sínú àgọ́ ara mi, gbogbo táyé fi síbẹ̀ tí tó lòdì sí àlàáfíà, Olúwa fàáyọ, Olúwa fàátù. Akọ́pẹ́ fún ìdí èèyàn ọmọ Ọlọ́run ṣe farahàn láti pàṣẹ ìṣòro. Akọ́pẹ́ àti gbé akélé gbogbo ìdínà, gbogbo igi tí ò ṣèṣe rere, ọkẹlù làwọn jù síná. Akọ́pẹ́ igi kíkí tí bàbá mi lọ́rùn kò bá gbé, fífàtú láfàtú, gbogbo irúgbìn tí oṣó gbìn, tí àjẹ́ gbìn, tí èmèrè gbìn sínú ayé mi, sínú ayé rẹ̀, sínú ayé àwọn ọkọ wa, sínú ayé àwọn ọmọ wa, sínú iṣẹ́ wa, sínú ìgbéyàwó wa, mo fà wọ́n tó lórúkọ Jésù.
irúgbìn oṣó jáde kúrò lára mi, irúgbìn ajẹ́ ò jáde kúrò láyé mi, lórúkọ Jésù ó jáde kúrò láyà mi, jáde o. Gbogbo táyé fi sí wa lára tó ti ń retí ọjọ́ tó máa farahàn, mo fà wọ́n tu lórúkọ Jésù, mo dáná sí wọn kó máa lànà sọnù lẹ́sẹ̀kẹsẹ̀. Iná Ọlọ́run kó máa jó wọn run, iná Ọlọ́run kó máa jó wọn run. Olúwa nawọ́ agbára, bàbá ṣiṣẹ́ agbára nínú ayé mi, nínú ayé rẹ. Olúwa nawọ́ agbára, Olúwa ṣiṣẹ́ agbára, Olúwa nawọ́ agbára, Olúwa ṣiṣẹ́ agbára. Bàbá nawọ́ agbára rẹ o, bó ti nawọ́ agbára rẹ, pariwo sókè. Bàbá nawọ́ agbára rẹ o, Olúwa, bó ti nawọ́ agbára rẹ o. Bàbá nawọ́ agbára rẹ o, bó ti nawọ́ agbára rẹ. Ará ọ̀run máa san pa wọ́n. Gbogbo ẹni tó lépa ẹ̀mí, tó lépa rẹ fún ibi lọ́dún yìí, ará ọ̀run ó máa san pa wọ́n. Oṣó tó ní kí má rire nígbà, ará ọ̀run ó àsan pa wọ́n. Àjẹ́ ló ní kí má rire nígbà o, ará ọ̀run ó àsan pa wọ́n. Èmèrè tó ní kí má rire nígbà o, ará ọ̀run ó àsan pa wọ́n. Inú ayé mi, inú ayé rẹ, agbára yí ọwọ́ padà sọ́bẹ̀. Agbára gbọ́dọ̀ yí o, agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà lórúkọ Jésù. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà o. Gbogbo agbára tó ṣe lòdì sí ayé mi àti ẹ, ará ọ̀run san pa wọ́n. Iná Olúwa jó wọn, akọ́pẹ́ iná síwájú Olúwa, ó ju àwọn ọ̀tá rẹ̀ rí yí káàkiri. Gbogbo agbára tó yọ ayé mi lẹ́nu, tó yọ ayé rẹ̀ lẹ́nu, inú Olúwa wá sórí wọn lónìí, oorun wọn dànù láìsí àánú. Gbogbo ọ̀tá tó ń lépa ẹ̀mí àti ẹ, tó lóun ní dẹ́yìn lẹ́ni wa, lórúkọ Jésù Olúwa yan ogun ẹ̀yìn tì wọ́n. Àwọn ogun ọ̀run tí kò láàánú, wọ́n ṣá wọn pa, wọ́n ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ wa, lórúkọ Jésù. Iná Ọlọ́run jó wọn, iná Olúwa jó wọn, iná Olúwa jó ogun ayé mi àti ẹ̀rùn lórúkọ Jésù. Agbára gbọ́dọ̀ yí o, agbára gbọ́dọ̀ yí ọ padà lórúkọ Jésù. Agbára gbọ́dọ̀ yí ọ padà níbi iṣẹ́ mi, níbi iṣẹ́ rẹ, nínú ìgbéyàwó wa, nínú ilé bàbá wa, nínú ìyá wa, nínú ìjọ wa, níbikíbi ní àgbáyé. Gbogbo agbára tó kójọ pọ̀ lòdì sí ayé mi àti ẹ, lórúkọ Jésù. Agbára Ọlọ́run wọn dànù lónìí. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà o lónìí. Èmi àti ẹ di aṣẹ́gun lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín.